àárọ̀ ẹ ti dáná fún nǹkan tó lù yìí inú ìlú nǹkan tí ìlú yẹn sọ má ti ju iṣẹ́ rẹ ìkan kì í tijú àmọ́lé ìrìnà kì í tijú àyànnà àwọn apáǹdẹ̀dẹ̀ kì í tijú àfòkiri ní gbangba. ẹ̀gúnṣẹ́ ọ̀dà ó máa bá a pa ẹ̀ ti gbé. Bóyá nílé ọmọ Yorùbá kàṣeyẹ níyẹ ọmọ Yorùbá kakọ́ ẹlẹ́dẹ̀ ọmọ Yorùbá jẹ́ ká ṣeré ọmọ Yorùbá. Aṣọ Yorùbá dùn wọ̀, èdè Yorùbá dùn sọ, oúnjẹ Yorùbá dùn jẹ, ọmọ Yorùbá dùn fi ṣe ọ̀rẹ́. ẹ kú dédé wòyí ẹ sì káàbọ̀ sórí ètò yín ètò aládùn ètò alárinrin ètò Ṣogbede. Ìṣọ̀lá lórúkọ mi lónìí mo sì ní àwọn èèyàn ńlá àwọn èèyàn jàǹkànjàǹkàn lẹ́gbẹ̀ẹ́ mi àbí ṣé kí n sọ àwọn àyàn ńlá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹni pé kò ń ṣe àyàn pé àyàn ni àbí báwo. àyàn ni. àyàn ni wọ́n pè é odò kì í ṣe àyàn. kò ń ṣe àyàn ẹ̀kúṣẹ́ mo ní àwọn àyàn ńlá lẹ́gbẹ̀ẹ́ mi wọ́n bá mi kẹ́kọ̀ọ́ wọ́n bá mi rẹ́rìn wọ́n bá mi ṣeré lórí ètò yìí a ní abala mẹ́ta abala kìíní kí lo rí abala ìkejì kí lo gbọ́ abala ìkẹta kí lo wí ẹ ní àǹfààní láti jẹ 50 ọ̀kẹ́ 1 million naira ẹ sì ní àǹfààní láti jẹ èmi náà lówó ẹ sì máa fún mi bí ẹ̀bùn ṣòye iṣẹ́ má pò owó yín wá àmàpọ̀ wọ ẹ̀kúṣẹ́ mi ìrápò owó lọ́dọ̀ tí ń ṣe mu wá. agbésíta ni. ẹgbẹ́síta ẹ̀kúṣẹ́ ẹ̀tì òtẹ́ wa ká tó máa lọ a máa béèrè orúkọ yín ibi tẹ́ ti wá ní orílẹ̀-èdè Nàìjíríà àti nǹkan tẹ́ ń ṣe fúnṣẹ́ a máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. orúkọ ti tèmi ni Olúwaṣẹ́gun Àyànlákin Àyànbíyì tí gbogbo ènìyàn mọ̀ ní Ṣìgó Àyàn. mo jẹ́ gbajúgbajà onílù tó ń lu ìlù àti tó ń ta ìlù tó ń ṣe ìlù. mo dẹ̀ wá láti ìlú Ìgbòho ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agboolé Mọ̀dékè ilé Bàtà ní ìlú Ìgbòho. ẹ̀ṣẹ̀ fẹ́ kíra yín fún wa. èmi ni ọmọ ọ̀dọ́ mọ̀rí alágbàdo òde ọmọ atapẹ́tẹ̀ inú mi ọmọ gègèlè lórí sànyà sànyà òde mi ní bàrà àdí omi kò tó ṣe tí ní ẹja filẹ̀ báwọn. ẹ ṣeun ó yá ẹ̀yin. orúkọ tèmi ni Ọlábànjí Joshua Ọládùnní tí mo jẹ́ gbajúgbajà olórin tí mo jẹ́ ọmọ Ìgbópẹ̀ ní ìbílẹ̀ Orílópé Ìgbòho. ìpínlẹ̀ òkè mo ń gbọ́ ẹ̀ máa lọ. ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́ Oníyeyè ní Ìgbópẹ̀ ni mí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlábànjí Melody. Melody a máa gbà nítorí pé orúkọ ni ẹ kú iṣẹ́ ó yá ṣé ẹni mi fún wa abẹ́fẹ́ kíra yín. mo fẹ́ kíra ó yá. èmi lọmọ Ìrẹsà dúdú lẹ́gbọ́n mo pàlàbúrò nírẹsà gbogbo ọmọdé nírẹsà nílé. ẹ kú iṣẹ́ ẹ ṣeun tẹ́ wa àti tọ́dọ̀ tí. orúkọ tèmi ni Michael Àyànlérè Àyànbíyì mo jẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho ní ilé Bàtà ní Mọ̀dékè gẹ́gẹ́ bí a ṣe ń wò bàbá mi ni ẹni tí ó wà ní ọkàn ṣùgbọ́n mo wá láti wá bá wọn ta ìlú. ẹ̀ẹ́dẹ̀ ti sọ fún mi pé ẹ̀yin lè máa gbówó lọlé. bẹ́ẹ̀ ni ó di dandan. orúkọ mi ni Olúwajọmílójú Ọbẹ̀láwọ̀ mo dẹ̀ wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun ní Èjìgbò ṣé kí n kíra mi báyìí. Ọbẹ̀láwọ̀ kì í ṣe ní àrífín ẹni tí ń rán baṣẹ́ tí ń rán jòyè níṣẹ́ Ọbẹ̀láwọ̀ bàbá ní bàbá máa jẹ́ ni Ìlẹ́jìgbò kan alára kan tó dé gbogbo Ọ̀ṣun ni àwa là ń darí ẹ̀. ẹgúnṣẹ́ àwa la lágbára ẹ̀. ẹgúnṣẹ́ kò sẹ́ lómìíràn. tí bá bí wọ́n nísìnyí wọ́n máa ní kẹ́yìn náà ni. ẹ má dàbí ẹ. sọ̀rọ̀ ojú wá ẹgúnṣẹ́. àti wà abala kí ló rí báyìí ìbéèrè tí yín ti ń bọ̀
ṣé ti ṣetán àti ṣetán. ó yá ẹ ti gbáradì ó yá ká máa sún síwájú. ìbéèrè kínní kí ni à ń pè fak ní èdè Yorùbá? ẹmuga. A máa fún yín àmúga bẹ́ẹ̀ ni ẹ gbà owó yín ti lọ sókè ẹ ṣeun. kí ni ìbéèrè tí yín báyìí kí ni à ń pè pumpkin ní èdè Yorùbá? ṣé ẹ lè ràn wá lọ́wọ́ díẹ̀? ètò aṣáájú. Remi ni ọ̀rọ̀ náà. elégédé. ẹ kú iṣẹ́. ìyẹn náà dá ẹ̀yẹ láwọn síwájú. ìbéèrè títí ní báyìí wọ́n ní pé kí ni orúkọ tí a máa ń sọ ọmọ tí ó ṣe kíni tí ó dojúbolẹ̀ wáyé? ọmọ tí ó dojúbolẹ̀ wáyé. tí ó dojúbolẹ̀ nínú ọ̀kẹ́. tó wà nínú àpò ní ọ̀kẹ́ tó dojúbolẹ̀. ṣàlẹ̀ tí wá síwájú díẹ̀ náà. kò ń ṣọ̀kẹ́. tó dojúbolẹ̀. ṣé àwa lè gbà mọ́ ọ lọ? ẹ jẹ́ ká àkókò wọn ṣe. ọmọ tó dojúbolẹ̀. á ti bá sọ ohun ẹ̀ fún yín ẹ máa gbà á. ẹ sọ ohun ẹ tí wọ́n sọ ọ́ dídọ̀. ẹ máa gbà á. ọ̀kẹ́ kọ́ wọn ní kì í ṣe ṣọ̀kẹ́. dojúbolẹ̀ tó dojúbolẹ̀ ọmọ òun náà ló lọ ń dojúbolẹ̀ báyìí. Àyìnà. Àyìnà kọ́ ìdá òṣòjò. ẹ̀sìn bẹ́ẹ̀ sọ gbogbo ẹ̀ tún báyìí. Ìlọrí. bí mo yọ wáyé mi ní sọ rárá mọ́. ṣé nǹkan tẹ mú nìyẹn? Igè. ṣé nǹkan tẹ mú nìyẹn? Ìgè kọ́ ìgè ẹsẹ̀ ní gbígbó wá sáyé. èmi ò ní sọ nǹkan. Ìlọrí. Ìlọrí lẹ́mú. Ìlọrí lẹ́mú. ṣé ẹ̀yin mọ̀? ìgè làwa mú. Ìgè lẹ́yìn mú. ẹ̀yin méjì jọ sí Àjàyí. bẹ́ẹ̀ni Àjàyí ẹ̀kúṣẹ́ owó yín ti dínkù báyìí ṣùgbọ́n ẹ jẹ wá lówó àjẹyìn lówó. ṣe ti ṣetán fún ìbéèrè tí Àwọn ti ṣetán. ó yá kí ni àgàdàgídí? kí ni à ń pè ní? ṣé ẹ lè fà wá síwájú díẹ̀? ẹ lè fi àmì nǹkan tí wọ́n ń fi mo ti ń gbọ́ bẹ́ẹ̀ mi. ẹ fà wá síwájú ni ọmọdé là wà. ìbàdàn mú ẹ tó bá tẹ bàbá yín sá. ẹ kúṣẹ́ mo gbọ́ owó yín bọ̀ lẹ̀. wọ́n tuntun sọ. bẹ́ẹ̀ni wọ́n tuntun sọ ẹ kúṣẹ́ ọmọ yìí burú. ó ti dèjì tèmi lọ. ìwọ ọmọ líle àbí. ó yá àlè tì í síwájú mọ́ báyìí ẹ ti ṣe kà fún wọn ọ̀dọ́ wọn lè níwà. ẹ lè fún wa bí àmì ohun ẹ̀ kí àsìkò wa tó lọ ẹ kò fún wa ní bí àmì ohun ẹ̀ a lè fi. Remi kan ni ṣùgbọ́n bí mo ṣe sọ ọ́nsìn yẹn máa sọ nǹkan tí mo sọ yẹn wá máa sọ. ìyá àgbà fún wa. kẹ́kẹ́ ìgbàgbọ́ náà ṣẹ́yìn mọ̀ owó yín máa kọ́kọ́ wálẹ̀ náà tẹ́yìn bá gbà ń sìn tẹ́ bá ṣì béèrè yín tó ń bọ̀ owó yín ò ní wálẹ̀ tàbí tẹ́ bá sọ èdè Gẹ̀ẹ́sì tọ́mú yín owó yín ò ní wálẹ̀ fún ẹ̀kọ́ náà ni. ẹ ti lò ó ẹni òkè mo gbọ́ owó yín ò ní wálẹ̀ kò wálẹ̀ kẹ̀. mo máa gbọ́ ilé. kò ní wálẹ̀ tẹ́ bá gbà béèrè yìí. màá gbà. tẹ́ bá gbà kí ni àgàdàgídí? ọtí kan ni nílẹ̀ Yorùbá. ọtí ni bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ sọ délẹ̀ irú ọtí wo ni? ọtí yẹn wọ́n máa ń fi àwọn bíi ọkà bàbà àbí èso kan ni wọ́n ti ń. bẹ́ẹ̀ ni màá fún yín owó yín ò ní wálẹ̀ fún yẹn. nǹkan tẹ́mi mọ̀ sí ni ọtí tó máa ń fi ọ̀gẹ̀dẹ̀ ṣe ni ọ̀gẹ̀dẹ̀ máa fi ṣe ṣùgbọ́n owó yín fún èbó tẹ̀sán yẹn kò wálẹ̀ nítorí kẹ́ ẹgbẹ̀rún èrè yìí àwọn asísíwájú báyìí wọ́n ní pé ìpàkọ́ onípàkọ́ là ń rí. Yorùbá ní ẹni ẹlẹ́ni ní rí tẹ yẹn. bẹ́ẹ̀ni ẹni ẹlẹ́ni ní rí tẹ ní ẹgbà ṣé ló ń bí yín ni. mo mọ̀ ni. ẹ mọ̀ kò wá sọ̀rọ̀ tí yín nìyẹn. káwọn asísíwájú kí lórúkọ ẹyẹ yìí? kí ló ń ṣe ẹ kí ló ń ṣé kì í ṣe
kì í ṣe òwúrú náà. Òwúrú kọ́ lè lo òwúrú ṣe Ṣẹ́gun tó ọ̀kan tó jẹ́ lè lọ. Wọ́n gbọ́ ó ti lọ ó dẹ̀ ti lọ. ẹ̀yin kò ṣe òwúrú náà. ẹ̀yin àwọn náà kì í sọ. ẹkún iṣẹ́ ó yá kára Mo tuntun ti àwọn ìbéèrè yín. àkókò yín sì ń ẹ sọ fún mi. ṣé wà ń bọ̀. tẹ́ ẹ bá mọ̀ ẹ jẹ́ ká máa tún lọ wájú. ṣé kì í ṣe Ẹ ti wá sọ́wọ́ wájú díẹ̀. ẹ ti wá sọ́wọ́ wájú. tí bá sọ ẹ ti wá sọ́wọ́ wájú. tí bá sọ ẹ má tì wọ́n o. mi ì lè tì í ẹ má tì wọ́n báyìí wọ́n ti tí dì. ọ̀rọ̀ yẹn gùn ogun tí bá dẹ̀ sọ ẹ máa ti mọ̀ pé nǹkan tí mò ń sọ nìyẹn. ká máa sún síwájú. ẹ lè fún wa ok. wọ́n ní òkè ẹ lè fún ẹ ní ẹkùn jẹ. Bàbá àkókò ti lọ ọ̀gẹ́ tó tẹ̀. àkókò ti lọ tákùkò bá ti lọ kó tó tẹ̀ ẹ máa jí. àwọn èyí gbọ́ kákòókò jù. Ó pa ṣé ká máa sún síwájú. ẹ kọ̀ntún. Àgbà. ẹ ṣe kí ni kí lè sọ. ẹ tẹ̀síwájú o. ẹ tẹ̀síwájú ẹ kọ̀ntínú. Kí ni ṣe ọ́ farabalẹ̀? àkókò yìí ti lọ àkókò yìí ti lọ. sẹ́yìn mọ̀ àmúyànjú ẹ̀. tí ẹ bá gbà tẹ bá ṣì béèrè tàbí tẹ sọ Gẹ̀ẹ́sì owó yóò ní lọlẹ̀. alápàndẹ̀dẹ̀. alápàndẹ̀dẹ̀ ẹkúṣẹ́ alápàndẹ̀dẹ̀ ní. má ti ju iṣẹ́ rẹ̀. ìkan kì í tijú àmọ́lé ìrà kì í tijú àyẹ̀nà alápàndẹ̀dẹ̀ kì í tijú àfòkiri ní gbangba. ẹkúṣẹ́ bóyá ká máa sún síwájú wọ́n ti fi nǹkan tó fi jù ẹ́ lọ. iṣẹ́ ọ̀rọ̀ ọdún mẹ́jọ bàbá mi jẹ́ lọ. a ti dé abala kí ló gbọ́ inú mi dùn fábala ilé lónìí nítorí pé àwọn èèyàn wa yìí wọ́n máa jọ lùlù ibi láti máa bẹ̀rẹ̀ ẹ̀yin máa lùlù àní fún wọn láṣàyàn wọ́n dẹ̀ máa sọ nǹkan tó lù ẹ̀yin ilẹ̀ wa máa sọ fún wọn tó bá gbà àbí wọ́n ṣì ṣáàtì ṣetán. àti ṣetán. yá ẹ lù fún wa. nǹkan tí wọ́n fi lù sọ ni onílù ní bàbá mi bí takùn bá já ọwọ́ ò lè tọ̀kẹ́rẹ́ onílù ní bàbá mi ọwọ́ ò lè ba ọ̀kẹ́rẹ́. ní ìbẹ̀rẹ̀ wọ́n fi orúkọ wọn bẹ̀rẹ̀ wọ́n ní Olúṣẹ́gun Àjàṣẹ́gun onílù ní bàbá mi. ìyẹn dá mo fẹ́ràn ṣọ́gbà wọ́n gbà ohun ti lọ sókè ẹkúnṣẹ́ ó yá ẹ̀yin náà wá dùn ẹ̀yẹ dúró síbẹ̀ ẹ dúró sí ọ̀dọ̀ yín. wọ́n ní rìkíṣí pin alágbẹ̀dẹ kò rí pépà rọ. ẹ ti dáná fún nǹkan tó lù yìí inú ìlú nǹkan tí ìlú yẹn sọ. mo mọ ọkọ bá ṣe níbẹ̀ yẹn. pé alágbẹ̀dẹ ò ní tákàdá. irọ́ pépà lòún fi pépà lòún fi jù ẹni kì í fọ ẹgbẹ́ tákàdá bẹ́ẹ̀. ẹ máa yọ fún wọn. báwo la ṣe máa dájọ́ yìí mo ní nǹkan tẹ ṣe mẹ́yẹn. nǹkan tí èèyàn bá mọ̀ nìyẹn lè ṣe. kẹ́mi kọ́ ẹni. ó yẹ kí wọ́n dá ọdún mílẹ̀ ẹ̀ wá délé. a máa yọ ẹ̀kọ́ la máa yọ ó yẹ kẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ṣùgbọ́n ó wò bó báwọn ayé dájọ́ yìí náà. a ti dá bóyá dá o a ti dá ẹ yẹ ká dá yọ lẹ́ẹ̀kan ṣùgbọ́n ẹ má sọ ọ̀rọ̀ yẹn ẹ fún wa ní nǹkan tó lù. rìkíṣí pin alágbẹ̀dẹ kò rí tákàdá rọ rìkíṣí pin. ẹ̀gùn ṣẹṣọ gbà á. ọ̀dà. ẹ̀gùn jẹ ẹ̀yà. ẹ̀sùn. tí n bá ní sọ dáadáa. dábàá ní ẹ sọ dáadáa. wọ́n lu Olúṣẹ́gun Àjàṣẹ́gun gẹ́gẹ́ bí orúkọ wọn. wọ́n á ní kì í ṣọ̀rọ̀ ọdún mẹ́jọ tí bàbá fi ju ọmọ lọ kì í ṣọ̀rọ̀
kì í ṣọ̀rọ̀ ọdún mẹ́jọ. ó gbà ẹ ṣeun ẹ kú iṣẹ́ ẹ fún wa nìkan ẹ má tún fi Gẹ̀ẹ́sì sí o. ọ̀sán gangan làṣà ó gbé òròmọdìyẹ tó lóun ò fi tàṣà ṣe ọ̀sán gangan làṣà ó gbé. ẹkúṣẹ́ ìtókẹ́yìn tí ẹ fẹ́ lù yìí táwọn náà máa lù àwọn tó máa dáhùn ni. ẹ má sọ fún wọn. ẹ má jà ṣe bẹ́ẹ̀. ẹja ṣe bẹ́ẹ̀. ẹ má jà ṣe bẹ́ẹ̀. ẹja ṣe bẹ́ẹ̀. dédé àjọ wọ. ẹ má jà ṣe bẹ́ẹ̀. ẹ má jà ṣe bẹ́ẹ̀. wọn ò tẹ̀lé gbọ́ wọn lè gbọ́. owó yìí ti rálẹ̀ ẹ̀yin náà tún sọ ẹkúṣẹ́ èmi nìkan mò ń gbọ́ Gẹ̀ẹ́sì ní báyìí. ẹni tó bá jẹ́ bẹ́ẹ̀ a lè ràn ara lọ́wọ́. bẹ́ẹ̀ ni a lè ràn ara lọ́wọ́. ṣùgbọ́n ẹ̀yin lẹ gbọ́dọ̀ sọ dáadáa. kò séwu. kí lẹ sọ bẹ́ẹ̀? mo ní kò dẹ̀ séwu. kò dẹ̀ séwu ló sọ. ó yá ẹ jẹ́ ká máa lọ. ṣe rí nǹkan tó sọ yìí wọ́n fẹ́ fi kú bá mi ni ṣùgbọ́n màá ṣàlàyé ẹ̀. àwọn ọlọ́mọ dáhùn. tó bá fẹ́ dáhùn eléyìí o. ẹ ti ṣí nìyẹn tí ò bá lè dáhùn. nǹkan tó sọ. Yorùbá if you are not your mate then mi ò kì í ṣe ìbéèrè then mi ò kì í ṣe ìbéèrè. ó dá mo mọ̀ o. ó rẹ̀ ti mọ̀ àkókò yìí ti bẹ̀rẹ̀ ó yá. wọ́n ní gbẹ́nu sọ̀hún mi ò kì í ṣẹgbẹ́ rẹ̀. wọ́n wá sọ lédè Ìgbò. wọ́n wá sọ lédè Ìgbò. ó fẹ́ já sínú páńpẹ́ ni. shout out. kí ló lù. ní ìmọ̀. ẹ̀yin lẹ́nu ẹ máa sọ. ẹ ti sọ. àgbà nínú. ẹgúnjẹ ó yá màá jẹ́ kí ẹ̀yin kẹsàn Gẹ̀ẹ́sì tẹ́ fi síbẹ̀ kí lẹ sọ. mo ní keep short I'm not your mate keep short. ẹ mọ̀ kú iṣẹ́. ẹni bàbá yìí dájú. ẹkúṣẹ́ ẹ ṣe mú wọn. lílè gbé wọn débẹ̀. lè gùn díẹ̀ o ṣe mọ́. mi mọ̀. ẹni tó máa dáhùn nù. ṣàǹgbájú fọ́ sẹ́yìn nù. ẹ jẹ́ kó tún lù. ìyá àpápá. ìyá àpápá kẹ́. ìyá àpapọ̀ ṣé mo lè ràn lọ́wọ́. ẹ sọ sí wọn létí ẹ lè bá wọn sọ. àbíkọ́ bá yín kọ́ sínú ìwé. àkókò òun ò ká o. bóyá kọ́ bá wọn kọ́ sínú ìwé. àkókò òun ò ká o. láàrùn pátá ó má bàálé ìwà jẹ́ ọmọ àjẹbẹ̀rí kó má bàálé ìwà ti jábẹ̀ sáyà. òkú ìgbẹ́ ti jábẹ̀ sáyà kó má bàálé ìwà ṣé nǹkan jẹ́. tẹ ṣáàgbà nìyẹn kì í ṣe nǹkan tí mo lù nìyẹn kí ni kì í ṣe wọ́n nǹkan tí mo lù kí ló lù? wọn ò sọ dáadáa. ọ̀sọ́ ẹ̀dọ́ ṣe lè sọ dáadáa. mo lè sọ dáadáa. rárá o. rárá o. Mo lè sọ àwọn gbọ́dọ̀ sọ. ẹnìkejì wọn ló ń sọ o ẹnìkan jù wọn ló ń sọ. Ó yá, ẹ sọ. ẹ jẹ́ kí mi ràn lọ́wọ́ ẹjọ́ wà ní. ẹ sọ sí wọn létí. wọ́n dẹ̀ lè ràn wọ́n lọ́wọ́ mọ́. ẹ̀kọ́ ló rán mi lọ́wọ́. ọ̀fọ̀ ló gbére wa. ẹ dúró àkókò yìí ó ti ń lọ tákòókò yìí bá tán ó tán nìyẹn ìṣẹ́jú àyá mẹ́wàá lẹ́ni. ṣe lè mọ̀ oyún sùkú rẹ̀. àkókò yìí ti lọ àkókò yìí ti lọ. náà ọ̀dà ó má bàa pa. àjọ mi ò àwọn ayẹlẹ ẹṣẹ. wọ́n sọ mo lu àkókò yìí ti lọ. ẹyẹ wa sọ fún wa sẹ. bóyá tún lù kí wọ́n sọ. láàpápá
àbàtẹ̀nìjẹ́ kó má bàa lè wá jẹ́ ọmọ àìjẹbẹ̀rí òkú ìgbẹ́ ti jábẹ̀ sáyà kó má bàa lè wá jẹ́. wọn ò ṣáà gbà ẹ jẹ́ kí ẹ kó wa máa lọ sọ́wọ́ òkè. tá a máa lọ kí sókè. ló dé kí lẹ ṣe. wọn gbà bẹ̀rẹ̀ wa ni. tìbí a máa lọ sókè. ṣé mi wàá gbà bẹ́ẹ̀ ẹ má dà wọn lé má dà wọn wọn. gbà ẹ̀jẹ̀ mi má ṣì sọ o jọ. ó kú díẹ̀ fẹ́ sọ wọn ọ̀gbá náà. mo ní wọn gbà. kí ló láà ṣe. ẹ má ṣe. wọ́n ti sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa ta ẹ lè mú níbikíbi tẹ́ bá ṣe fẹ́ mu ẹ kó báyìí tẹ́ bá dẹ̀ ti ṣe tán kẹjẹ́ kí n mọ̀ ṣe ti ṣe tán. mo ti ṣe tán. ó yá. Remidomi àwọn obìnrin ló máa ń ṣe kinní yẹn fún obìnrin náà ló máa ń ṣe Remidomi oge ni àwọn tó ń ṣiṣẹ́ yẹn oge náà máa fi ń ṣe bọ̀ àmì orí ẹ̀ ní Remidomi. Onídìrí ẹ kúṣẹ́ fílẹ̀ mi mọ̀ bóyá mo gbọ́ bọ̀ ńbẹ̀ yẹn ẹja máa ṣe síwájú. mo gbọ́. wọn ọ̀dẹ̀ ẹ̀gbọ́n ẹjẹ́ máa ṣe síwájú. Remido ó lè wà nulẹ̀. ẹ má faraju rẹ̀. ó lè wà nulẹ̀. ẹ ti sọ ilé ẹ yọ ẹ ti sọ ilé ẹ ti sọ ìwọ ọ̀rọ̀ yẹn. Dodo ìlú dodo ẹ sọ fún wọn. ẹranko ni. àkókò yìí ti lọ ìrẹ̀ cricket ẹ gba onídìrí ṣùgbọ́n méjì lẹ máa gbà tó yín máa fi lọ sókè nítorí náà owó yín ò lọ bí kankan ṣe ti ṣe tán. bẹ́ẹ̀ni. ó yẹ kó. tẹ́ bá ṣe ó yẹ ẹ máa lọ. wọ́n máa ń tàn lálẹ́ dòdòdò dòdòdò ìmọ̀lẹ̀ rárá o. dòdòdò àtùpà. dòré ibi tẹ́ ti ń fa nǹkan dòré tọ́gbẹ́ sílé yín tẹ́tí kànga àbí. wọ́n ti sọ́lẹ̀ ni mo ti sọ. nǹkan tó fi mú ẹja dòdò tó fi mú ẹja takùn àbí ìfà kí ló máa ń. ẹ má sọ sílẹ̀ tó bá sì ní ìwọ lọ́fẹ́ sọ. ìwọ ẹ ti lọ ó ti lọ. nǹkan tá à ń dé sórí lédè Yorùbá dòdò nǹkan tá à ń dé sórí lédè Yorùbá ẹgbà yẹn. nǹkan tí mò ń lù dòdò. ìlú tètè. Rémímí. ẹgbà ṣàpèjú nǹkan ni. ìlà ẹ sì gba ìlú owó yẹn á lọ sókè lẹ́ẹ̀kan nítorí kẹgbà méjì ẹ̀jẹ̀ ń lówó tàbí báwo ni wọ́n ṣe ń sọ owó yẹn ti lọ sókè báyìí. ṣe tán ẹ̀yin náà lẹ fẹ́ ṣe. èmi náà máa jẹ́ kí. ẹ lè ṣe lẹ́ẹ̀mejì káwọn ṣe lẹ́ẹ̀kan tàbí kẹ́ ṣe ẹnikẹ́ni ṣùgbọ́n àwọn máa ṣe lẹ́ẹ̀kan ká tó ó yá. Rere-domi. ẹgbẹ̀rún. Dodo. ẹ má fọ. Dodo. ìlú. ok. Domi tí ẹyẹ máa ń. Domi. ìtẹ́. Dodo lélẹ̀ náà ni dodo tí a máa ń lò nínú ilé wọ́n fẹ́. ibo lè lọ. wọ́n fẹ́ ṣe dodo wọ́n fẹ́ ṣe àwọn kan jíjẹ dodo. ẹ ti sọ oúnjẹ jíjẹ oúnjẹ ìkòkò. Dodomi lọ́kàn máa gbé sí ara ògiri báyìí. àwòrán. ẹ ti gbà. Rérédò. àlọ́wọ́ ti lọ ewélégbà àwòrán ẹ̀yọ̀kan ẹgbà owó yìí máa dúró síbi tó wà. ó ti jọ wípé ẹ̀yin lè máa mówó lọ lé báyìí o. ó ti jẹ́ ṣùgbọ́n tó bá gba márùn-ún ní mi ó ti ń jọra wọn fún yín báyìí. bẹ́ẹ̀ ni. ó yá ṣe ti ṣe tán. bẹ́ẹ̀ni. ó yá ẹ já máa sún ẹ̀yìn. wọ́n ló máa mú sí. téèyàn máa ń já téèyàn bá ti ń rìn. fún mi ní àmì ohun. Remi.
o lè máa rìn kó ọjà o lè máa rìn kó fọ́ ọjà sílẹ̀ kó mú mi. ewé kí ló máa ń ṣèyàn téèyàn lè fi daṣọ bora Òtútù. ó yẹ pé Ṣe kẹ́kẹ́. kí ló lè mú tó lè fi máa tágọ̀gọ̀ Ọtí. Àgọ́gọ̀. Ṣe kíá. ṣé o gbà báwọn nǹkan tí sọ́tọ́ kò sọ́tọ̀ irú ọtí irú èwo rè mímí re Ọtí kíkan. fi ọ̀rọ̀ mi Ọtí líle. ó yẹ pé ẹ jẹ́ ọtí bíbọ̀ ni. Jùlẹ̀ tó bá mọ̀. ok ó ní òkè bí bàbá ẹ̀ ṣe bí ẹ tí wọn náà bímọ kí ló jẹ́ Ẹbí. rárá kí ló sì máa ń pè é Ìran. orí ẹ ìran pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ìran tí o bá sí ń lùlù kí làwọn èèyàn máa ń ṣe Wọ́n jó. orí ẹ pé ìyàwó tó ń fẹ́ ẹkùṣẹ́ báwo ló ṣe jẹ́ ẹgbà jó ẹgbà ìran ẹgbà ọtí líle Ẹgbà ẹgbà òtútù ẹgbà mẹ́rin Ó gba owó ewé. yín Mi ìgbà ewé bá tí wọ́n sọ pé tẹ́yìn bá rìn lọ́nà sí èèyàn. owó ẹjọ́ kì í jáwé Ó lọ sí máa ń já ewé. Ṣé igbó wà ní ẹ̀ àbí Ìgbàgìlégbò. nífẹ̀ẹ́ wọ́n ní yìí sọ máa ń rìn kó máa já ó yẹ ti dàbí lọ́kàn? owó yín á lọ sókè lẹ́ẹ̀mejì Bó wà tún- bó wà tún tú. ẹ̀ẹ̀mejì àti tẹ̀yìn lówó báyìí Bẹ́ẹ̀ sí wàhálà Oya, ìjà máa sísọ ẹ̀yìn wa bọ́ síbẹ̀ yẹn. Ẹ̀yẹn súnmọ́ wa díẹ̀. Remi Domi Ó yá ṣàpèjúwe. àwọn tó ń darí wa ní Olóṣèlú. bàbá yìí máa gbá bàbá yìí. Domi Dòdò Ẹgbẹ́ sókè. Jàǹkárí wọ̀. Ẹgbẹ́ ẹ̀wọ̀n gbà. Àbí Ó tẹ́lá yá ṣàpèjúwe. ṣàpèjúwe. Ìbálòpọ̀ ni wọ́n sọ. Ok. Domi Ṣàpèjúwe. ìlú Òní ẹ sọ fún wọn ẹ ṣàlàyé fún wọn. Ṣàpèjúwe dáṣà. Domi Domi again. kìíní tá a máa fẹ́ bóyá pákó àbí kíní kan ṣáà máa wà ń bẹ̀ tó máa fi dúró. Domi Sọlẹ̀. Ìṣó. Ìṣó. Dòdò Dòdò Dodo. Bàtà. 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 Síbí. Ó yá. Dòdò Dodo. Ẹ̀dùn àwọn èdè lọ. Àmáníkẹ́ gba bàtà ẹ tún gba òṣèlú a máa fún yín ohun yín ti lọ sí òkè. Bó ṣe wà yìí nsìn tẹ́ẹ̀bá sẹ́ẹ̀dẹ̀ Gẹ̀ẹ́sì ó ti dájú pé Àmọ́ lọ ní. ẹ̀ mú un lọlé. ó di dandan Ó ti di dandan. bẹ́ẹ̀ ni o. Ó yá. Láṣẹ náà. Ṣé ti ṣe tán? Bẹ́ẹ̀ ni. Ó yá. tó bá ti ń lùlù kí làwọn èèyàn máa ń ṣe Wọ́n máa ń jó. Dá síbẹ̀. kí ló dé? Lédè tí wọ́n ń gbọ́. Bí káàdì ṣe pọ̀ ẹ̀dẹ̀ tún tún Wọ́n kó. dẹ̀ tún jó ege. Fúnmi lámì. Wọ́n sọ dé èké àbí ẹ̀kúṣẹ́. Fúnmi lámì. ó mọ bọbọ Faruku tí Ọládìpsí bú kí lorúkọ ẹ̀ Ìjímèrè. orí ẹ pé tí wọ́n ti gbé lẹ́yìn. ó yá kí lèèyàn máa fi ń na ọmọ Ẹgbà ni. àbí ẹran Pankẹ́rẹ́ àtòrì. rárá ẹran domi Ọ̀pá. orí ẹ pé Ẹ̀kúṣẹ́. aṣọ wo la máa ń wọ̀ láyé ẹjọ́ òun dòdòrè Àdìjọ́ òun bú. Àdìrẹ́. orí ẹ pé Kí làwọn sìn? níbo lèèyàn máa ń sùn sí orí kí lèèyàn máa ń sùn Fúnmi ní lámì ẹ̀. dòdòdò kí lèèyàn máa ń Ibùsùn. sùn Ibùsùn. Ẹ lè sọ. ìjọ wo ni ìkejì jẹ̀ǹfilẹ̀ kí ni èèyàn máa ń ṣe tí èèyàn fi inú èèyàn dùn Èèyàn ṣàjọyọ̀. rárá Fúnmi lámì ẹ̀. rere Fún mi ní mi. Ayẹyẹ. Bọ̀bọ̀ yìí. kí lèèyàn máa fi ránṣọ Fún mi lámì ẹ̀. domi Owú. Ẹ̀kúṣẹ́ ṣùgbọ́n kí ni ló fẹ́ láàárọ̀ kùtùkùtù kí ló máa ń ṣe lọ́jọ́ ẹ ṣe dáadáa ṣùgbọ́n ẹ ń lo kíní níbì kan. Ṣé ṣàpèjúwe ló ṣe náà? Ẹ ń ṣàpèjúwe. Káyọ̀dé ẹ̀fọ́mọ ni o. Má sọ èdè sí àti mi sì dìde sí Àdìrẹ ẹnikẹ́ ayé àtijọ́ kí làwọn ọ̀sìn ṣé kí ni wọ́n yìí rà yìí. nǹkan tó lè fi tètè dámọ̀ nìyẹn ẹ̀wọ̀n kan oríṣiríṣi aṣọ làwọn ń sìn Ọ̀pá ẹgbà ọ̀pá àti òwú. ibùsùn yìí Mo ẹ̀gbà gbà, nítorí mo gbà. kẹ́kẹ́ kí lẹ̀ ń sùn sí ẹ sùn Mi sí rí tó wà sùn. ní ibùsùn. èmi ló bí àwọn ọ̀rọ̀ tó wà ń sálẹ̀ yìí láàánú sọ ni
ẹ yá wa. Eléyìí náà òwú ibùsùn yìí tí bá fún yín àwọn èèyàn tó wà nílé máa ní pé. ẹ jọ ẹyin tẹ wá. ẹ má bùn wọn ẹ má fún wọ́n ti ní ká bùn yín ọgbà eléyìí ó ti dún bàbá. àtijọ́ yín lówó owó yín ti lọ sókè ṣẹ́rí ẹ̀yin lè máa mú wọn lọlé ẹkú oríire o. máa sọ ìbò. ó sì máa sọ òyìnbó rí. ẹ sọ pé thank you. ẹ ṣe ẹ ṣeun tẹ wá inú mi dùn gan ẹ jọ ẹ bá mi gbẹ́bùn wọn wọlé inú mi dùn gan pé wá o ètò eléyìí ó yàtọ̀ gan inú mi dẹ̀ dùn gan inú tiwa náà dùn pa wá sí. ẹ ṣeun tẹ wá Inú tiwa náà dùn. ẹ ṣeun tẹ wá tí ẹ bá fẹ́ kópa lórí ètò wa ètò Ṣogbede ẹ lọ sí www.sogbede.com ẹ forúkọ sílẹ̀ a máa pè yín wá.